orí tí yóò dàdé inú agogo idẹ ní ti ń wá, ọrùn tí yóò lè jìgbàrà ìlẹ̀kẹ̀ inú agogo idẹ ní ti ń wá, gbègbèdí tí yóò lo mọ́sà èjì aṣọ ọba tí ń kó ló yanran inú agogo idẹ ní ti ń wá. Kìnìún ò dédé sọra rẹ̀ dọba nínú igbó, ṣé bí àtọ̀run ló ti yan orí rẹ̀ wá. Ẹnikẹ́ni tó bá rí kìnìún yóò mọ̀ pé ó tọ́ lọ́ba. Kìnìún olólàájú akọmọ nílà láì lábẹ́. Tuntun ọmọ ìyájọ́ ọmọ ni ó yẹ ni lákùrùbù tuntun ọmọ ìyájọ́ ọmọ ló yẹ ọlọ́mọ ló máa láyé ọmọ ìyájọ́ ọmọ ló yẹ ni lákùrùbù tuntun. Lẹ́ o ìyàwó ọ̀sìnkú. Ìyá wa ẹ káàárọ̀ ò mú bọ́ ìyá wa ẹ má bínú o ẹ má bínú ìyá wa wọn ò fẹ́ kí ó jábọ́ sódò ní ìyá wa ẹ káàárọ̀. Mo tún kí ọ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ó bí sùn ó bí wàlẹ̀ gẹ́gẹ́ bí èmi. Àṣẹ àṣẹ ìyá wa àṣẹ. Mo ní àwọn ìkìlọ̀ pàtàkì kan tí mo fẹ́ kí ọ. Bó o bá mọ̀ pé o fẹ́ pẹ́ lẹ́dùn o ń láti fi tèmi ṣe torí ọba ni mí. Bí ti báwo ni. Gbogbo àwọn tó bá dé lẹ́yìn mi wọ́n máa ń di ìjòyè ni torí pé kinniun ni mí. Àmọ́ èmi àti yín ò ní fàǹfà kan tá a jọ fẹ́ fà. Àìṣe ìyàwó ọkọ kan náà kí wá ni. Panumọ́ bí èmi olólàájú bá ń búramúramù gbogbo ẹranko igbó wọn máa ń pa lọ́lọ́ ni. Ẹranko kẹranko tó bá wá fẹ́ dùbú èmi kìnìún wọn ò di fífàyà pẹ́rẹpẹ́rẹ bí ọwọ́ aṣọ. Kìnìún ò dédé dọba, ìṣesí àti ìhùwàsí rẹ̀ láti kékeré ti fi hàn pé ọba ni. Kìnìún adá gọ̀jọ̀gọ̀jọ̀, àyà níní rẹ̀ tó ògùn lọ́tọ̀. Mo mọ̀ọ́mọ̀ mú ìwà kìnìún torí mo fẹ́ di aṣáájú ní gbogbo ilẹ̀ tí mo bá wà. Kẹ́nikẹ́ni má ṣe yí àṣẹ nù mí padà torí tí mo bá rí dàṣẹ bíi bíbúramúramù olólàájú. Ẹnìkan láyé ẹnìkan nígbà. Àwọn tí kìnìún jọba lé lórí ló jẹ́ kí ipò ọlá níyì lára kọ́mọ ńlá. Bí kìnìún tàbí erin bá kó gbogbo àwọn ẹranko yòókù kúrò nínú ijù, jíjẹ ọba kìnìún ò ní ìtumọ̀. Ó dáa, ẹtu ni èmi, ìdùnnú èmi ẹtu ni ìdùnnú àwọn ẹranko yòókù.
bí orí bá fọ́ èmi ẹ̀tù ó ṣeé ṣe kí mẹ́wàá ṣe àwọn ẹranko. Ẹ̀tù, ìwọ ẹ̀tù, borí bá wá fọ̀wọ́ ẹ̀tù kí ni tèmi ọbẹ̀ ẹranko? bí ẹranko kò bá tiẹ̀ mímí kì í ṣé bíi ti ìwọ ẹ̀tù wá dé. Lémi tó jẹ́ pé ọlọ́dẹ tí ò bá pa mí gan kò gbọ́dọ̀ mọ́ lè tọ́dẹ ṣe kó tó di pé yóò gbéná wojú mi. Ìwọ ẹ̀tù, ìwọ tó jẹ́ pé ikú kékeré ló máa ń yọwọ́ rẹ láwùjọ ẹranko ó sì fẹ́ múnú bí mi àbí kí n fi bíbo ti tó hàn. Àṣẹ mi àti ìlànà mi ní kí gbogbo yín ó mọ̀ tọ̀. Torí tèmi lolódùà fi dá gbogbo ilẹ̀ tó fi pọ̀ tó yìí in tó fi jẹ́ kẹ́yìn ọmọ ọyàn. bẹ́ẹ̀ ló sàn kìnnìún Olódùmarè ò ṣe nítorí tiẹ̀ dá inú igbó yìí. Olódùmarè mọ̀ pé àwa tó kù ń bọ̀ ló fi jẹ́ kí inú igbó yìí kó fẹ̀ tó yìí nítorí ìdí èyí nítorí ti ẹnì kọ́kọ́. Ẹ tó rò pé dídákẹ́ jẹ́jẹ́ ni tójó ni tójó kọ́. Bí n bá rí ẹranko kankan tó gbéná wojú n ó kọ́kọ́ fi lára balẹ̀ mọ́ bóyá àgbẹ̀ òfìfo ni. Bí n bá wá rí i pé ọ̀rọ̀ ẹnu lásán ni ìpadàbọ̀ èmi kìnìún ni kó máa retí. Ikú máa wo ìbá máa ìparun mọ̀ṣẹ́gun. Ikú ṣe bí eré, ikú pa lọ́la kò, ó pajú ọba òrìṣà. Ikú péjì gbòòrò ọmọ pẹ̀lú pọ́wọ́lá. Ikú pọlá Yínká ọmọ àbọ̀wọ́ gbogbo lábẹ́ aṣọ. Ikú pa kúrú, ikú pa kúrú. Ọ̀rúnmìlà ló dọ̀rọ̀ mèdèmèdè, èmi ló dọ̀rọ̀ mèdèmèdè bára àgbọ̀n rèdùn. Ikú pa Ẹ̀tù. Gbogbo igbó wa pa lọ́lọ́. Àṣé kò sẹ́ni tí ò ní wúlò tiẹ̀. Bẹ́ẹ̀ni, mo sọ fún ọ níjọ́sí, mo ní bí orí bá fọ́ èmi Ẹ̀tù lásán, àfàìmọ̀ kí mẹ́wàá má ṣe gbogbo ẹranko yòókù nínú igbó. Bọ́dẹ bá pa èmi Ẹ̀tù, inú yín ó mọ̀ dùn,
tó bá jẹ mí ẹ̀yin ti gbàgbé pé egungun ẹ̀gbẹ́ mi yìí oró ni tó bá fi egungun ẹ̀gbẹ́ mi ṣí ọfà ẹranko kẹranko tó bá pa á mọ́ ikú ni. Kìnìún nígbà tí gbogbo àwọn ẹranko tó ń ṣe ọba lé lórí bá ti wá kú táwa ló ń jọba lé lórí alágbára rọra ilẹ̀